alhamdulilayi mo mọ̀ pẹ́ ní wà ilá ẹ̀ bẹ̀rù bá mọ̀ núró dandan ní ìfààyè òṣọ́pẹ́. Sísà Sekinat Àjọkẹ́, mo bá ẹ yọ̀ ó kú oríire ọjọ́ ìbí ẹ. Ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, ẹ̀mí gígùn, ìbàlẹ̀ ọkàn pẹ̀lú àlàáfíà tó péye. Gbogbo ohun tó ń wù ẹ́ ní ti dáradára Ọlọ́run á ṣe fún ẹ. O ò ní ráṣẹ́ni lórí. Wàá dàgbà, wàá dògbò, wàá fọwọ́ páwó, wàá fèrègé jòbí. Ọmọ tọ́lọ́run ṣe fún ẹ, alálùbáríkà ọmọ lájẹ́, ọ̀pọ̀ àtúnkùn. Gbogbo nǹkan tó ń fẹ́ ní ti dáradára Ọlọ́run Olódùmarè á wọlá ọjọ́ ìní tó dáyé, Ọlọ́run á ṣe fún ẹ. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ṣoṣo. Làwa lásùn